dìgbà nǹkan kan ò lè ṣe yín ẹni sùúrù ìdí ni pé ẹni tó bá wà abẹ́ ṣe wà yìí tí ò ní challenges ó ti jẹyàn èmi máa ń láìkì wàhálà tó bá wà lára mi dákú òkìrì ẹni sùúrù ẹ dákú tó bá ń bẹ lára mi dákú òkìrì dákú lára mi kí n rí màmá dé ìgbọ́dọ̀ sọnù ọlọ́run bàbá àtìyá àáfàá yín òun náà là ń gbọ́ nísìn ọgọ́rùn tí ṣẹlẹ̀ ń tí wọ́n gbé ọmọ tí ẹni tí ò ní làákàyè ni yóò ádámù yóò jàkó lára rẹ̀ ni. ádámù yẹn yóò jàkó nínú ara rẹ̀ ni pé ó dà ẹgbà iná sì fẹ́ ṣe náà nù ẹ má jẹ́ kí yín wáyé ádámù bàbá alágé